ọpọlọpọ tó bára mọ́tò 35 million tí mọ́tò yẹn ní accident tó dẹ̀ jáde right off tó ń dẹ̀ jáde láyọ̀ àtàlàfíà a ní ṣe mọ́tò yẹn ni ẹ fi mọ́tò yẹn lẹ́ o ẹ̀mí tó wà ló wa mọ́tò ayé ọpẹ́ yọ. Thank you my sister for making that song meaningful to us. Sister Dinkala Sherry. Ó jẹ́ ká rí orin yẹn, ó ṣe wa létí orin yẹn, ṣe wa létí gan, ayé ọpẹ́ yọ. So when the night comes, just sing it and dance and praise God. Àìmọye ogun tí a ń jà lójú oorun tá a mọ̀ torí mo ń jà fún wa ni. Afẹ́fẹ́ ibi fẹ́ lójoojúmọ́, o sì máa jó o má ti lọ. You are still dancing. Àmọ́ kò kà wá lára. Ayé ń ṣàǹfààní ìṣẹ́jú ìṣẹ́jú. Àmọ́ Ọlọ́run ò jẹ́ bá wa. Mo ronú mi, mo sọ wípé ayé ọ̀pẹ padà yọ. Are you ready to dance? Mà wá jó dáadáa báyìí. Ṣé kí mo ti stand right? Ayé ọ̀pẹ yọ yẹn. Ìwọ táyé ọ̀pẹ bá yọ fún mi tó wà. Thank you Jesus for this July edition. I am grateful. It is praiseful. If you are here to share, click, call your friends in. Ìwọ táyé ọ̀pẹ bá yọ fún Martin lọ. So ti dúró dáadáa. Ẹ má ti follow me o. Ẹ yá ṣiṣẹ́ lága fẹ́lá, are you ready? O ṣe ayé ọ̀pẹ yọ. Sing it. O ṣe ayé ọ̀pẹ yọ. O ṣe ayé ọ̀pẹ yọ. O ṣe o ayé ọ̀pẹ padà yọ. Lórí ọmọ o ayé ọ̀pẹ yọ. Lórí ọkọ kí ló wí ayé ọ̀pẹ yọ. Lórí iṣẹ́ mi ayé ọ̀pẹ yọ o. O ṣe o ayé ọ̀pẹ padà yọ. Lórí jíjáde sọ wípé ayé ọ̀pẹ yọ. Lórí wíwọlé sọ pé ayé ọ̀pẹ yọ. Lórí sísun àti jíjẹ ayé ọ̀pẹ yọ. O ṣe o ayé ọ̀pẹ padà yọ. O ya ṣóyọ ṣóyọ ayé ọ̀pẹ padà yọ. Yeah.